Ẹ káàsán o. Káàsán sir. Yes sir. Yeah. Ẹ jọ̀ọ́ sà, ṣé lè sọ orúkọ yín àti ibi tá a ti bí yín fún wa. Orúkọ mi ni Prince Nurudeen Alabi tí àwọn èèyàn mọ̀ sí Sufi Aloma. Wọn ò bí mi sí kó ọmọ lókèlè mi o. Yeah, wọ́n bí mi ní ọmọ àrà ọmọ náà bí mi sí. Nígbà mo ti kéré mo ti dàgbà. So gbẹ̀dẹ̀ mi ti bẹ̀rẹ̀ wéré. A máa ń kọ wéré bàtà wà ní school. A máa ń kọrin tó bá ti di ìgbà àwẹ̀. A máa jí àwọn èèyàn pé ẹ dìde sàárì tó wéré nìyẹn. Láti wéré yẹn láti bọ́ sí Fújì. Ṣùgbọ́n ọgàn lẹ bọ́ sí Èkó. Àti bọ́ sí Èkó ó ti ṣe díẹ̀, ó ti lé 20 years àti bọ́ sí Èkó. So ṣé Fújì ló gbé yín dé Èkó? Fújì mi iṣẹ́ méjì jọ ti wà lẹ́kọ̀ọ́, Fújì náà nìkan. So nísìnyí ṣiṣẹ́ kan mọ́ Fújì ló wá ṣe. So kí ló influence yín láti sọ pé ẹ fẹ́ kọ Fújì? Àwọn wo? Sẹ́rí olórin kan kọ nígbà kan, ó ní ẹ̀bùn lórin kíkọ, ẹ̀bùn ní ìlú lílù, ẹ̀tọ́ lọ́n bá fún ni. Eléré wà, olórin wà. Eléré ọ̀tọ̀, olórin ọ̀tọ̀, ẹ má dà papọ̀ mọ́ra wọn. Tẹ́ bá rí eléré ìsìn, ó lè mic kó máa kọrin Wasiu Ayinde, kó kọ Orlando Owo, kó kọ Barrister, a máa kọ́ bí wọ́n ṣe kọ́, kò ní sí wàhálà kankan bẹ́ẹ̀. Eléré nìyẹn. Tẹ́ bá rí olórin, ẹ ti mọ̀ pé olórin nílé, orin tẹ́ ìgbèrè máa kọ́ fún yín. Tẹ́ bá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tẹ́ bá sọ yín bẹ̀rẹ̀ tó máa mú ní tó máa kọ́ fún yín, tẹ́ máa rò pé wow, orin dẹ̀ sweet gan, olórin nìyẹn. So ẹni tó lọ́ wá fún ní ẹ̀bùn orin yàtọ̀ sẹ́ni tó lọ́ fún ní ẹ̀bùn eré. Àtọ́lọ́ fún ní ẹ̀bùn orin, àwọn ló máa jó lórí ẹ̀ pé olórin ni mí. Wọ́n lè kọ́kọ́ jìyà mẹ́ kan máa fà bọ̀ tó bá yá wọ́n máa mú jẹ wọ́n bẹ̀ lọ́wọ́. Ẹ ṣé. Mo mọ̀ pé ẹ níyàwó, ẹ má bínú pé màá kàn béèrè díẹ̀ sí pé ṣé wọn pọ̀ púpọ̀ àwọn ìyàwó tẹ́ ẹ ní? Ìyàwó kan ni mo ní. Ìyàwó kan mo ní ìyàwó kan. Ẹ̀ẹ̀kan lè láwọn amúgbálẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ jẹ́ ìyàwó alálùbáríkà. Mo dẹ̀ ní àwọn ọ̀rẹ́ obìnrin wà tó jẹ́ fáǹsì mi, wọ́n máa ń láìka tó máa gbó èmi tí bá ń kọ́, wọ́n máa wá gbó, wọ́n máa jó. Mo lè bá wọn jó lágbo yẹn, kájọ jó gbogbo nǹkan báyẹn, so ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ ibi tó máa parí sí nìyẹn. Ibi tó máa parí sí. Àwọn nǹkan tí mo fẹ́, kí ni style Fújì tẹ́yìn kọ gangan? Sẹ́rí style Fújì tèmi kọ. Kí lẹ máa pè? Èmi lè pe orin tèmi kọ ní Àpàlà Fújì International. Àpàlà Fújì International. Wọ́n ní tọ́lọ́run bá fún ẹ ní ẹ̀bùn kan tó bá fi pamọ́, Ọlọ́run gan máa bínú. Tọ́lọ́run bá fún yẹn lẹ́bùn kan, ìyẹn gbọ́dọ̀ lo ẹ̀bùn yẹn. Sínú Peter ní ó ní òun afro ọ̀tọ̀ jùjú ọ̀tọ̀, ó dà papọ̀ ni. Hip hop Fújì wà, ẹni máa kọ hip hop, akọ Fújì. Mo lẹ́rìí kan jẹ́ pé ó máa ń kọ wákà Fújì, ó máa kọ wákà àtúkọ Fújì. Tí o bá kọ wákà sí Fújì yẹn, ó possible ká má gbọ́ Fújì ẹ̀. Ẹlòmíì tí o bá kọ hip hop sí Fújì yẹn, ó possible ká má gbọ́ Fújì ẹ̀. Ẹlòmíì tí o bá kọ Fújì sí hip hop yẹn, ó possible ká má gbọ́ hip hop ẹ̀. So kádàrá ti wà pé méjèèjì yẹn ló fẹ́ ṣe mẹ́sẹ̀jì yẹn lé lórí lọ́n tó lè listen láti gbọ́. Aláàjì Síkírù Àyìndé Barrister, ẹ bá wo rẹ́kọ̀dù tí wọ́n ṣe, ẹ jọ pé Fújì nìkan lè máa ń gbọ́ mẹ́. Ẹ gbọ́ mi tó máa dàbí wọ́rọ̀, èmi àjọ wéré bẹ́ẹ̀. Àwọn náà ò ṣe wọ́n wé mi sà pé ọ̀nà kan ló ń lọ. Kálukú náà ló ń fi àwọn nǹkan míì ló fi mọ̀. But ìgbà tí mi bẹ̀rẹ̀, ìgbà tí máa ń kọ Fújì ni. Ìgbà tí mo travel out, tí mo dé London, tí wọ́n á wòye pé àwọn tàjọ lọ sí London yẹn, at least gbọ́n tó wọlé tàjọ wọlé tí kò tó àwọn ọlọ́gbà yẹn Fújì lẹ́fí bọ́dì ń kọ. Àwa lọ síbi kan máa ń pè ní Camberwell yẹn wà ní Nollywood after Willis ní London. Ọjọ́ yẹn àtàfẹ́kọ̀ Fújì mẹ́ àtó 6 sí 7 nínú ọ̀lù yẹn. Sẹ́mọ̀ gbogbo àwa 7 yẹn onífújì ni wọ́n tàwà ní ọ̀lù yẹn. Àwọn àwòye pé mo fẹ́ kán gbọ́ orin ni, àwọn tó jọ́gà sí mi wà ń bẹ̀. Àwọn tó gbà tèmi ò tí bẹ̀rẹ̀ Fújì, àwọn tí ń kọ Fújì wà tí wọ́n ń lókè máa ń kiri àkàrà tí màmá mi ń tà ni wọ́n ti ń kọ Fújì. Àwọn bàbá Sékélé, àwọn bàbá Kóńtà, àwọn bàbá Adéwálé Kóńtà, àwọn bàbá yẹn pẹ̀lú Wasiu Ayinde wọ́n jọ ṣe kinní ni, àwọn alájọ wà ń bẹ̀, àwọn Aláàjì Sínú Àkànní àjọ wà ní ọ̀lù ńjọ́ yẹn ni ní Camberwell. Ohun wo mo fẹ́ lò tí ẹ má jẹ́ ká tẹ̀tara kò sóhun kankan táwa fẹ́ lò lẹ́gbẹ̀ẹ́ àwọn ààrẹ
tàbá sọ pé o fẹ́ kọrin àwọn kò tá àwọn máa kọ orin fún ẹ láti ayé ẹkọ láti ilẹ̀ tó máa fi dókè wọ́n máa kọ ogbó ẹ̀ tán kò sí kẹ́kẹ́ mo wá dùn mo wá wò pé Ọlọ́run mo lè káyàn pé mi náà wà bẹ́ẹ̀ ẹjọ́ yẹn mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé mi náà wà ní ọdún yẹn pé mo wá London mo wá kọrin tòmọ́tà náà ti sọ pé kéwò ẹni tó wà padà mo wá ibi ìbàdàn ti bá ti mọ̀ the first thing wọ́n ní kí ààrẹ kọ́kọ́ kọrin ní aláìjìnà kan àwọn kọ́pìlì ìjọ yẹn ààrẹ ló lọ nípo tútù mú pé ẹgbẹ́ kó sáré ṣe tòun òun tó máa ti kọrin táwọn bá ti kọrin tán àwọn lọ àwọn ò ní dúró àti àní kí kò mẹ́ta fún ààrẹ lọ aláìjìnà kan máa kọrin kan jọ kán jẹ́ kiri kọ́kọ́ sẹ̀ kójú kó tó rọ̀ àwọn onírọ̀ òjò bá kọ́rọ̀ ní sẹ́ kiri yẹn kó tó bá sẹ̀ bàbá bá kọ́ gbóre ẹbọ ti sáàjò kókó tọ̀ kí la tó fẹ́ nínú àtàjọ lọ́jọ́ mi mo forúkọ bọ̀ wọn láti rí àwọn àbáyé mi wà tó sájáde pé ibi ìkùsẹ̀ sórí mọ́ orin yẹn ti travel padà sí Nàìjíríà lórí àwọn nǹkan kankan mọ́ torí ààrẹ ó lo òkè ó lo gbogbo ẹ̀ pátápátá mo wá wò jọ yẹ pé ìlú náà fẹ́ káyọ̀ mọ̀ mi wáyé báyìí ìjọ yẹn gangan làpàyọ́kọ́ sọ̀kalẹ̀ mo bá gba máìkì ló ṣe bẹ̀rẹ̀ nìyẹn orí àpàtẹ́ mi kọ́ níjọ́ yẹn tí mi ì tí lo 5 minutes lórí àpàrà yẹn àwọn tó ń lọ padà tí wọ́n lọ lágbára Ramoni Àkànní Ramoni wà ní kí àná ẹ̀fúnjọ́ yẹn wọ́n padà wọn ò lọ mọ́ wọ́n padà sókè pé irọ́ ni kò jọ orin nílùú Ìkẹ́ bí ṣe bẹ̀rẹ̀ nìyẹn wọ́n ní kí ló 10 minutes yẹn di 30 minutes wọ́n ààrẹ ẹ̀sẹ̀ tí wọ́n padà tí wọ́n pàǹfẹ́ kọrin sí gan again tó bá dúró máa sọ ààrẹ ẹ̀sẹ̀ tí wọ́n padà àwọn náà tí wọ́n kọrin sí again so ìjọ yẹn mo detect talent mi jọ yẹn pé ṣé pé gbàtí máa ń tẹ̀lé Musiliu Lawrence Ọlá káàkiri because mo tẹ̀lé Alhaji Musa àti máa ń kápálà yẹn mo tẹ̀lé more than 10 years mi ò kọ́ sórí lẹ́yìn but mo kàn láti máa tẹ̀lé because orin yẹn mo like ẹ̀ èmi náà ń fetí sí nígbà yẹn pé ìjọ kan wà tí lè máa fẹ́ rọ́ pẹ̀lú fújì yìí tó yẹ pé Alhaji Sùlẹ̀ Barrister náà àwọn náà kọ́ wéré lọ́dọ̀ yẹn náà wọ́n lọ kọ́ sẹ́ wéré pé mo fẹ́ kọ́ wéré yes wọn ò dédé bẹ̀rẹ̀ sẹ́ wéré wọ́n kọ́ bẹ́ẹ̀ ni àwọn míì tó yẹ kí wọ́n ní star nídìí iṣẹ́ fújì táwọn náà kọ́ iṣẹ́ orin kan tó máa ṣe èmi náà mo kọ́ iṣẹ́ àpàlà yẹn kún fújì mi ni mi kọ́ fújì yẹn mi kọ́ lóde anybody ẹ̀bùn tọ́lọ́ fún mi fújì bọ́tà àpàlà yẹn mo kàn lẹ́yìn pẹ̀lú fújì yẹn bó ṣe di pé ó di àpàlà fújì international ni. ẹ ṣe in fact mo gbádùn yín ẹgbẹ́ fúnmọ́ àwọn ẹ̀ ṣe kí ni position yín bẹ̀. ẹgbẹ́ fúnma kí ni oyè tẹ́ jẹ ní zone wa àbí ní Nàìjíríà. Association of Nigeria èmi financial secretary fún ẹgbẹ́ Lagos State mi ìjòyè ní zone state mo ti lọ jòyè financial secretary ni mo jẹ́ financial secretary ni mo jẹ́ fẹ́gbẹ́ onífújì lẹ́kọ̀ọ́ bí ẹgbẹ́ yẹn dẹ̀ jẹ́ ẹgbẹ́ tó dáa ẹgbẹ́ tó jẹ́ pé yẹn lè máa fi bóòdì pé mò ń ṣẹgbẹ́ ni ìgbọ́n ní gbàtà wọlé sí London àwọn ẹgbẹ́ fún àwọn London wọ́n máa ń pè wọ́n ní FUMAC àwọn ni FUMAC Fuji Music Association of UK ẹni tó jẹ́ president wọn náà máa ń pè ní Alhaji Fọ̀súọ̀ Lateef Àyìnlá Atẹnurojọ Fọ̀súọ̀ òní president wọn ní UK bàtà wà wọlé àwọn gbé àwa tí wọ́n help wa pé fún pé èyí jẹ́ ọmọ ẹgbẹ́ FUMA náà ń jà tẹ wọlé sílùú ìyàpọ̀ gbọdọ̀ jẹ́yìn wọ́n ṣe sóò fún wa ní Manchester wọ́n ní outside London níbẹ̀ yẹn o wọ́n tún ti sóò fún wa again ní East London ní àwọn ẹgbẹ́ FUMA tó wà London yẹn so ẹgbẹ́ FUMA ẹgbẹ́ tí a máa ń gbéra wa lárugẹ ni àbá mo dẹ̀ nígbà tí mo kò sí kẹ́tẹ́ bá ṣe bí ṣe wà yìí mo lọ lọrin December 25 mo lọ joyè Jagunmólú Àdínì gbà tí mo lọ bẹ́ẹ̀ nílọrin àwọn FUMA wọ́n wá wọ́n dúró àtúnwá tó tètè kó bí wọ́n tún dúró. So ẹ mọ̀ pé ní àárín ìgboro ní society ó lójú tó máa fi ń wo àwọn onífújì àti fújì gangan fún rẹ̀ ojú ò lérò pé wọ́n fi ń wò yìí. sẹ́rí àwọn bàbá wa ń lo òkè tí wọ́n ti bí èmi wọ́n ní tóní bàbá pé bẹ́ẹ̀ lákòófọ́ wọ́n ní tóní bàbá pé bẹ́ẹ̀ lákòófọ́ ẹ má bínú pé mo pòwe o wọ́n ní ayé àpè ní pàǹtí jùlọ tó bá ṣe ìgbé àìsẹ́ náà làwọn yẹn náà máa bá ibi bẹ́ẹ̀ mi lè tó iṣẹ́ sí àárín ibi tó ti ń fa gbóòsì ní mo kọ́ níbẹ̀ kò possible because orin I'm not a local musician kí n tó gba físà àmọ́ tó jù mí rí kí n tó ẹ̀mọ́rú kan báyẹn mi lè wá dé kí wọ́n pé mo wá lọ kó sùkà láàrin ẹgbẹ́ àwọn tó ń fa gbó àbí àwọn ibi tó ti mú pàrágà ibi tó yẹ kó tọ́lọ́pàá bá dé gan ibodè àsádà wọn ò ní lè dúró mi lè kọrin bẹ̀ so ibi tó bá ti ń kọrin yẹn náà ló máa júwe ibi wọn náà sí ẹmọ àwọn àbá wọn ní fi ọ̀rẹ́ ràn mí àsọ̀rọ̀ èèyàn tó jẹ́ tó bá fi fáǹsì ràn mí sì máa mọ̀ èèyàn tó jẹ́ tẹ́ bá ti dáhùn fáǹsì mi ẹ̀ tí mo rí èèyàn tèmi náà jẹ́
so oníkálukú ló ní bó ṣe ń packaging iṣẹ́ fújì tiẹ̀ láyé ìgbà kan ni pé tẹ́lẹ̀ bá ń kọ fújì ẹ rí i pé àwọn ọmọ ọ̀tá a máa yọ̀gò a máa yàdá a máa yọ̀ gbẹ̀ àyẹn gbé òsì mọ́ sí i because ẹgbẹ́ ti wà ó ti wà ní òfin pé onífújì kò lè máa kó lọ́dún bus stop máa kọ́ ní bus stop mọ́ ọlọ́pàá máa mú ẹ tó bá fẹ́ sí jump wà lọ sí restaurant tó mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ó wà decent ẹni tó dẹ̀ ní restaurant yẹn máa gbẹ̀ láyè kó wá kọrin tí wọ́n kàn kó sí kíláàsì wájú tàwa máa kọrin àmà pariwo àmà ìdísọ́mọ̀ ará àdúgbò wà lọ sẹ́gbẹ̀ẹ́ hospital wà ló fẹ́ kó sí máa ṣe jump lẹ́gbẹ̀ẹ́ hospital alárẹ̀ kan tó ń tán fún ní drip lọ́wọ́ wá ní olórin kan ní ìsọkùn sálẹ̀ ìyẹn kò sí ní ẹgbẹ́ fún màmọ́ òfin ti wà ìlú tí òsófin ẹ̀sìn ò sí òfin ti wà ń ṣẹ̀ṣẹ̀ ti wà so. ẹ ṣeun so lọ́rọ̀ kan ṣá ẹgbẹ́ yẹn ó ti fún Fuji music ní image tó tún yàtọ̀ fún wọn ẹgbẹ́ máa ń kọ́ ni mo ní fún máa ń sọ òsè sàn kò gbọ́dọ̀ bàjẹ́ fún máa ń sọ òsè sàn kò gbọ́dọ̀ dàrú ẹni bá lóun fẹ́ tù tiẹ̀ ló máa tú fún máa ń sọ òsè sàn ẹgbẹ́ yẹn léré wọ́n tó bá dábàá pé o fẹ́ dẹgbẹ́ yẹn rú ìwọ fúnra rẹ̀ gan ló máa dàrú fún rẹ̀ because èèyàn kan tó bá dáná oúnjẹ fún gbogbo ẹgbẹ́ àwọn ẹgbẹ́ máa jẹ́ o bọ̀tẹ́gbẹ́ bá dáná oúnjẹ fún wọn nìkan ò ní jẹ tán o. So of course question náà tí mo ti ń bi gbogbo èèyàn ni pé kí ni bí àwọn hip hop ṣe ń pọ̀ sí lójoojúmọ́ tó dẹ̀ pé gbogbo àwọn big corporations àwọn náà ń pè àwọn náà ń lò fún àwọn kíní wọn ṣé kò dẹ́rù bà òye pé ṣé kíní ṣé fújì wa ṣó máa bó lọ́jọ́ iwájú ẹ̀ ṣe máa rí. sẹ́rí kọ́lọ́hún bá wa tún nàìjíríà sí ìgbà kan táwọn yẹn bá dàgbò ẹlòmíì ó ní iye tó máa ná ṣùgbọ́n sìn ẹlòmíì ó ní iye tó tún ná sí lórí economic wa bó ṣe rí ní nàìjíríà sí economic yẹn tó dà pé kò tí balance dáadáa yẹn bó ṣe ń affect àwọn òṣìṣẹ́ ìjọba tó wọ́n affect àwọn oníṣẹ́ ọwọ́ tó wọ́n affect àwọn olórin náà bàkátà bá lọ pàtí ìsìn oníyẹ tá máa ń pa oníyẹ tá à ń pa ń sìn táwọn náà sì gbàgbọ́ pé nàìjíríà yìí ó sì máa dà pẹ̀lú àdúrà àtàforítì àbáforítì ó máa dà àtàwọn tó náwó fún wa náà kọ́ lọ́n jọ kó bá gbé ọwọ́ wọn sókè ìbọn tí wọn ò bá máa support wa àdídá sí o ìyẹn tó bá dá tó ṣe rẹ́kọ̀dù tó máa dá gbọ́ ni lọ́ọ̀chì nǹkan bá ló fẹ́ ṣe gbogbo ẹ̀ so kọ́lọ̀ máa tún nàìjíríà wa yìí kọ́lọ̀ máa tún ṣe tó bá dá dáadáa promoter ló máa ń wó lórí kiri nígbà kan ṣùgbọ́n sì kálukú ló ń mú wá pẹ̀ ló ń fi ṣe rẹ́kọ̀dù ló gbé fáwọn mákẹ́tà pé ká má sọ fóònù náà ti dolórin àná ká sáà má sọ fóònù náà ti wà ń bẹ̀ kálukú náà tiraka fún iṣẹ́ ẹlòmíì mo ní kọ kò ló tó máa ṣe rẹ́kọ̀dù kò lẹ́ni tó máa help ẹ̀ so ó ń jẹ́ kí ẹ̀bùn tọ́lọ́run fún yẹn kó máa parẹ́ mọ́ lára ọ̀tọ́lọ́run bá gbé àwọn èèyàn dìde fún wa tó bá ràn wá lọ́wọ́ wọ́n lè mú èèyàn mẹ́ta lọ́dún kàbọ̀ èèyàn márùn kan help wọn táwọn náà bá gùnkè wọn ò ní sí pé fáwọn tó help wọn náà so we need support either individually or from the government I need it. ẹ ṣeun Prince Alabi Sophia Lomo ẹ ṣeun. Àbò.